Africa Content TV. Also, can I get your Tawaso no money? Tawaso no money, if you do, Mamma Wambe. Although Taylor elected for who sit there, every city fantasy, then bam for your little. Imamu yi toba di de ni se baba bari ga tin ba so ibo ah emi ya lo lori se abu jo ko pe imamu na ni pelu ali kin ba ibo ni mbo le rai o du wa di nu kewu to ba tun dawo han kewu mbo ti han kewu iwa wo ke ni so wu Imamu ولا تمشي في موكب الأرض فاقرا يا بابي يا بواني أم فارسي في أفاني في بابا وما بلسي كي يبقى فارسي جدا ما بلسي تو أم بوتي تو أفاسي تو بوتو بانو بيبو أكبر يدارا ما بلسي to sit at the office and I'm a place in Benue. Come, Mamma, most of our home, Papa, find you are a month less of the way, and Mamma, what he is living in. And pay the same look if he look around me. Well, come see ya, feel omo babalagege ti babalagege da si confirm pe pe ni omo lele baba e do se ni baba wa mutiro al markas oro baba wa fuma baba ni pon afia ara amen baba olohun pa baba wa lo ba yo lo amen ola yi ti won mu lowo ti won si ri mu lowo daada bayi amen baba olohun pa wa afia ni pon afia fun baba allah baba mutiro al markas wa e do si omo babalagege ti nje olohun wa bu lati barika fun bo gbogbo albarika tó lọ wá buari ìkàyé ó ní ládàbí bọ́lọ̀ ti buari ìkàyé ní mímọ̀ ni bí ọba ní ládàbí ni káì
Saoti lo ro fun Saoti ni wa nko ri awon na ni re lo ri lo ri jo lo ni ni lo ri bo yo ba e jo ba gba gba pe mu ni o da yo mo yo bura o be ma da aye ma so le ah o to wo bura o o wa nta o ti wa wa fe wa aya to sira wo o na wa si basi ta bu Saoti le wa si basi o na wa si basi Ọlọrun fa gbọrí ka jibo. Ẹnu ta fẹ mú ibi ẹgbà fúnra yín. Wàláyé ẹ tí ọba gbà fara wájú kò lè lábọ̀. Kò lè lábọ̀. Nígbà tí Saoti ti bá bọ̀, ẹ mú rẹ́kọ̀dù ẹ̀ wá tó ti bú ẹnìkan. Ẹ mú wa tó ti bú aṣáájú àkókò ọmọ lẹ́yìn. Ẹ lè rí. Orin lé orin bẹ̀. Orin bẹ̀. Àbúrò Sàídì Ṣùpánù. Orin bẹ̀ o. Àmọ́ pé àwa kọrin èébú àwa àtàkàrẹ ni à ń pọ̀ṣẹ lára ẹnìkẹ́ni tó bá dáa àìkọ́sí àmẹ́bì láyé fi dàrú. Ẹ wo ní àwọn kírísítẹ́nì tẹ́ ẹ ti ń bá pé wọ́n wú ṣọ́ọ̀ṣì wọn bá yẹ̀ méje tí wọ́n ṣe fàdéṣà ẹ wọ́n bẹ́ yẹ̀ mẹ́jọ nú ẹ̀ tó ti ń rin ẹ wá sọ pásítọ̀ kan tẹ́ ẹ rí tọ́jà lè tọ́jà ní pásítọ̀ kínní àsábájọ tẹ́rọ fi ń fọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì ẹ ní kọ́ láyé hàtà yọ ọ̀rọ̀ kìlà àbáwọ̀ afá ẹ̀jẹ̀ tí mi ṣèkì sọ̀rọ̀ kẹ́yà yìí nìyí tí bá ṣe mi ṣèkì nìyí ẹ kàn gbọ́ ráru la facebook lẹ́kọ̀ọ́kọ́ rí yọkọ̀ sálámù yọkọ̀ áwù bíi aago mẹ́ta àbọ̀ ọ̀sán asàlámù àléìkọ wàrámọ́tòlùláì wọ́pára káàkiri ẹ̀yà wa ẹ̀yìn bàbá wa afẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí Buari Musa sọ kí n gbàgbé pé ìyá alága bàbá rẹ̀ lọ́sọ̀ nínú ọkọ̀. Àrọ́là ìyá máa tún sí rẹ̀ òfin ọkùnrin tó ha. Ẹjọ́ Saoti ẹ̀kọ́ ni rẹ̀. Wàhálà ìyá ọmọ rẹ̀ yàmùdí.